gbogbo tó bá ń ṣe lọ ní àníyàn tó mọ tí wọn náà lè dé ipò tó fẹ dé láníyàn tó mọ tó kí táyà ìgbà ti mọ o lè kó lójú kan. kí iṣẹ́ láì la ayé ọ̀la òun náà ní ìdájí. sọ mi ya tẹsimọ́bù yóò tọ́ bílẹ̀ ní ìyá mi mo kọ́ fáwọn iṣẹ́ fáwọn. ara ẹni ìdámọ̀ kéjì ọmọ mohammeda tá a pọ́pọ́ amáyíkẹ́ mọ́ àtàwọ̀pọ̀ mohammed. Mohammed,
alhamdulillah rabbil alamin mo dupe fun gbo awon eyan to wa inu mi de dun gan pe in ta fe se olohun ni a ri se eh gbo awon to de wa ba dodo ti wa olohun ni won sile o inu mi dun gan because this is a very big one to je pe ko sele ri olohun ni ko sele pelu pelu gbo olohun gbo awon to dodo ti wa na to fi sele na olohun ni ba ti won je o albaraka la aula wala quwata illa billahi lazim gbo ina de dodo ti wa ki la ri gbo olohun ma je o ba je o lagbara olohun الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح المنبوذ والحاكم المسرق ناصر العقب العاقب والعدل الى صراط المستقيم وعلى اله كقدره وامير العالمين اللهم صل وسلم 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 على سيد المرسلين وإمام المعجلين سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله مكيب أبو عبد المطاو السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أيوة يمين نجو شاكي ما تعلق سيكا كانت مكيب كالي بابا أيوة بانيشو moki kade woni olohun e se protocol mo wa fi kale baba mo fi kale se tontoru mo fi kibo bo awa fun atawo an kale papata nitori asiko olohun ma sala ide awon yimbe ko si n ti mo fe wi afaba tontoru mo ti se pupo ninu n ta fe so nítorí déédéé gbogbo ohun tí mo kọ kalẹ̀ náà la bá ti yanjú mi kò wá sí nǹkan kan tá a tún fẹ́ wí mọ́ àmọ́ ẹyọ kan tí mo fẹ́ jẹ́ kó yín oníkálukú wa ni pé ó ṣeé ṣe kó lókìkí tí ò sì ní ṣòfò tó fi lù òkìkí ń bẹ ògo ni monetization rẹ̀ ìwọ tọ́lọ ń bá wá bù ní méjèèjì máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó ṣe é ṣe kọ́lọ́ ń gùn ẹ lókìkí kí gbogbo ayé wọ̀n ẹ kó dẹ̀ pọ́pùlà òkú kan sí kò já fáfá ni kò sí nǹkan kan ni kò sóko ní òkìkí òun tọ́lọ ń bá fi ìsì ẹ̀bọ̀ fún rẹ yóò fún ẹ ní ògo tó tan òkìkí ẹ tó jẹ pé ibi tán bá ti ń pè ẹ tó jẹ pé o ti rọwọ yọ ọlọrun yìí mú rọwọ yọ kí ló wá fẹ́ ṣe tí ó fi rí bẹ́ẹ̀ náà ni gbogbo èyí tí gbogbo wá jókòó tì yá ìyá àfihàn wá muhammad rasulullah sallallahu alaihi wasallam nítorí pàápín gbogbo ń tàn ṣe láyé náà àbí ohun tó wà lọ́nà báwo ni wọ́n ṣe wá ń wí ti ẹ̀ gbólóhùn nítorí ó ṣe ń ṣe aláwọn tí ó wùbí lórí aná akọ̀wé lásán ṣó ń ṣèṣe rẹ̀ ṣó ń ṣiṣẹ́ rẹ̀ tó bá wí kí ni iṣẹ́ láì láàyè ọ̀la òun náà ní ìtàjì kágbà ọ̀ kákìnà ká ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ ká ṣe ìwọ tó wá ń wí lẹ́nu tí ò ṣe gbogbo òṣè yẹn báwo ló ṣe fẹ́ jẹ́ kí kinní òun nìkan ló ṣe fẹ́ jẹ́ òpin ẹ̀ ó gbé àfà wọn ti rí wọn ti rí tó bá wá ń lé ohun tí mo mọ̀ nípa fẹ́ẹ̀mù báwọn èèyàn bá bí mí wọn ní bóò lẹ ti ṣe ìhìn ṣe bá kankan tó bá ń bọ̀ nínú indọ́strì tí mo wà lẹ́nu màá sọ fún ẹ pé build your craft wọn kọ̀ọ̀kan mọ̀ bọ̀ ní bọ̀bọ̀ pé mo ń lé fẹ́ẹ̀mù yẹn bọ̀ tó bá dùn ló ń lébọ̀ ọjọ́ tó bá dé tí o ká nǹkan tó jẹ kó ká mú ẹ lọ́wọ́ déédéé àsìkò tó bá ìwọ̀nba tó bá báyìí tó bá ti lò tán lọ́dọ̀ ẹ yóò kúrò lọ́dọ̀ ẹ yóò lọ ọ̀dọ̀ ẹni tó wà lọ́dọ̀ ẹ tí mo fẹ́ lò pẹ́pẹ́pẹ́ lọ́dọ̀ ẹ so mi build your craft build the craft yẹn débi pé tó bá sásìkò fíìmù yóò wà wá tó bá wá wá tó bá wá débẹ̀ yóò wá dé òkú tiẹ̀ nítorí ìwọ̀n 20 years o ti build the craft yẹn lẹ̀ tí fíìmù bá dé lẹ́nu oṣù ní extra 20 years tó fẹ́ lò òun làfà ṣe àfà ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ni torí bí o ti mọ lọ náà nù
gbogbo yi ko ti wa se sile tele ti fe mu de ba ti fe mu wa nlo pelu go to ba lo bo ti nlo yi won wa da duro won tu wa continue pelu bo se ni la pa lara won yi kaki o si wa lori ile yi o le nse bo se won e da kan ile gbogbo dada ko ba se lori e o gba nítorí bí wọ́n ti dá ọ̀nà ọjọ́ tó bá lè ṣe pẹ́mú wọ́n tún dẹ́ padà sínú ẹ̀ lórí ilẹ̀ yẹn náà bàmá yóò ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rẹ bóyá òṣè dáadáa àbó òṣè dáadáa ṣèbí gbogbo dáadáa tó bá ṣe yóò tún máa di dáadáa báyìí nínú sàárè ni kí ló wá fẹ́ máa gbórí ilẹ̀ ṣe gbóròmù ní àdìlá àbí ẹni lọ ẹ má jẹ́ akọ̀ máa wí lórí àrùn lásán ká ṣiṣẹ́ rẹ̀ ká wò wá rẹ̀ kó lè pẹ́ lọ́wọ́ wa kí gbogbo ohun tọ́lọ́ ń bá jogún fún wa kó lè pẹ́ wá rántí gbogbo yìí tọ́lọ́ ń bá jogún fún ẹ lóore lọ́tá ọjọ́ tó bá ti yọ ọlọ́run ńbẹ kò ń ṣoore mọ́ ó ti dàgbà kò mọ́ lọ́wọ́ àmọ́ níwọ̀nba àgbà tọ́lọ́ ń bá dá ẹni gbogbo ọlá ayé tí ò sì fọgbà kan yọkàn kúrò lọ́dọ̀ náà òun ló ṣe òun ló sì jẹ́ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ti mọ́ báyìí ọlọ́mọṣáláwọn ọlọ́kàlùkù wa ṣe èyí tẹ́mi kọ́mọ̀ sọ́mọ́ àwọn èèyàn ni pé gbogbo tó bá ń ṣe lọ ní àníyàn tó mọ́ so tí wọ́n náà lè dé ipò tó fẹ́ dé lánìyàn tó mọ́ torí táwọn èèyàn bá ti mọ́ o lè kó lójú kan o máa ṣe o ní ṣàṣeyọrí ni subhanahu wa ta'ala. Àwọn olólùfẹ́ yìí wọ́n ti pín sí oṣù alẹ́ náà.
Kilari Ball TV, ìkànnì amúlùúdùn àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ.